Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ kúlé báyìí ni à ń kí aráalé, ẹ káàbọ̀ là ń kí èrò ọ̀nà. Mo kí wa kúlé lọ́sẹ̀ yìí kí má bàa di ewúrẹ́ jẹléjẹlé. Mo kí wa kúlé lọ́sẹ̀ yìí kí má bàa di àgùntàn jẹmọ̀jẹmọ̀. Mo kí wa kúlé lọ́sẹ̀ yìí kí má bàa di aláǹbá tí ń rìn ní ẹ̀gbẹ́ ògiri. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Mo kí yín káàbọ̀ sí ètò wa Àròjinlẹ̀ òwe Yorùbá ti ìkànnì Crown Top Media. Ẹ kúlé o, gẹ́gẹ́ bí ó ti yẹ kí n kí wa rèé. Ẹ má gbàgbé orúkọ mi ni arákùnrin Oyèwọ̀lú Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní àṣà àti ìṣe wa wípé òwe mẹ́ta náà la máa mú wá fún wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Kó tó di pé a ó tẹ̀síwájú nínú ètò Àròjinlẹ̀ òwe Yorùbá lọ́sẹ̀ yìí, mo ní àlejò wa nílé pẹ̀lú mi, ṣùgbọ́n tí àsìkò bá tó láti ṣe àfihàn àlejò wa, n ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wọ́n ní ẹ̀kúnrẹ́rẹ́. Lọ́sẹ̀ yìí òwe mẹ́ta náà ni mo mú wá fún wa, nítorí pé mẹ́ta là ń tà á, ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìgbà ẹ̀dá láyé. Òwe àkọ́kọ́ tí èmi fúnra mi kọ́kọ́ mú wá fún wa lọ́sẹ̀ yìí a máa wí pé bólé lógún ọdún tá a ti fadẹ́mu jọba kò ní yé ọrùn ọ̀pẹ́ wò. Òun ni òwe àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, bólé lógún ọdún tá a ti fadẹ́mu jọba kò ní yé ọrùn ọ̀pẹ́ wò. Òun ni òwe alákọ̀ọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé ajá kì í rorò kó ṣọ́ ojúlé méjì. Òun lòwe ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni, ajá kì í rorò kó ṣọ́ ojúlé méjì. Òun lòwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta tí èmi fúnra mi fẹ́ fún wa lọ́sẹ̀ yìí a máa wí pé ìgbà mẹ́ta òun ni ìgbà ẹ̀dá, kálẹ́ àti ọ̀sán àti òwúrọ̀ wa kò yẹ wá. Ẹ kú lẹ́lẹ́ẹ̀kan sí i, gẹ́gẹ́ bí mo ti kí wa ṣáájú. Lórí ètò Àròjinlẹ̀ mo fẹ́ gbé àlejò wa pàtàkì wọlé. Àwọn ni bàbá wa Táíwò, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ gbórúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́ láti ẹnu wọn. Bàbá wa, a kí yín káàbọ̀ sí iléeṣẹ́ agbára ti ìkànnì Crown Top Media. Ẹ káàbọ̀ sà. Ẹ ṣeun olóòtú. Ẹ bá wa dárúkọ wọn fún àwọn tó ń wò wá nílé. Ẹ̀yin aráalé, ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa. A sì níwàwẹ́ pé ẹ̀yin ni a mọ̀ bá tàbá tí ń wá. A dúpẹ́ tẹ́ ń tẹ́tí sí wa. Orúkọ èmi tí mo jẹ́ àlejò lórí ètò lénìí ni à ń pè ní arákùnrin Táíwò Adéwálé. Ẹ rí pé àwọ̀ wa ẹja ńlá ló gbé lọ́sẹ̀ yìí. Wọ́n ní orúkọ wọn ni bàbá wa ni wọ́n jẹ́ Táíwò Adéwálé. Bàbá wa, ǹjẹ́ ẹ lè sáré sọ orúkọ ìlú yín fún wa ní ìṣẹ́jú ráńpẹ́ ká tó tẹ̀síwájú ní ètò lónìí? Ìlú bí tí èmi ti wá òun ni à ń pè ní Awẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n máa ń pè wá ní Awẹ́ àjòkúdìẹ, ṣùgbọ́n àwọn èjòkúdìẹ torí kò sẹ́ tí jẹ tiẹ̀ láàyè. Àyè náà là ń jẹ́. Nígbà míì wọ́n sì máa ń pè wá ní Awẹ́ ọmọ Sogidi. Orí ẹ ti ń pè wá nù. Bàbá wa, ọ̀dọ̀ wa náà. Bẹ́ẹ̀ lè ní bá mi tún àwọn ọ̀rọ̀ yìí sọ lẹ́ẹ̀kan nítorí ó kọjá òye mi. Ẹni ọmọ bíbí ìlú Awẹ́ ni. Awẹ́ ni mí. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Aláàfin. Ọ̀yọ́ Aláàfin. Ẹ wá ní wọ́n ní Awẹ́ máa jẹ. Wọ́n ní Awẹ́ àjòkúdìẹ. Bàbá tí wọ́n pè ọ́ ní àwa ní tani jẹ tiẹ̀ láàyè. Ọmọ ènìyàn tí jẹ tiẹ̀ láàyè. Ẹgbọ́n kò bí ajá ní jẹ adìẹ láàyè. Ẹ ṣé bàbá wa. Ẹ̀yin aráalé, wọ́n ní bàbá ti sọ pé Awẹ́ á jẹ òkúkú adìẹ. Wọ́n ní bàbá wa ní pé tani jẹ tiẹ̀ láàyè. Tani nínú wa nínú ẹ̀dá láàyè tó lè jẹ adìẹ ní òòyẹ̀, òkú adìẹ náà ni gbogbo wa ń jẹ. Ẹ ṣé bàbá wa. Ẹ wò ó, nítorí àkókò wa àwọn ọ̀gá mi ti fẹ́ máa ṣẹ́jú sí mi wípé ká má fi àkókò ṣòfò nítorí àsìkò ọjọ́ àròjọ́ músolókù, bẹ́ẹ̀ sì ni àkókò kò dúró de ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ẹ ti jẹ́ àgbà, wọ́n ní àgbà kò sí ní òwe Yorùbá, ìlú bàjẹ́ baálé ilé kú ilé dahoro. Ẹ̀yin àgbà ẹ máa sọ bẹ́ẹ̀ kẹ́ máa ní pé mo pa òwe ní iwájú yín. Kó tó di wípé a ó tẹ̀síwájú nínú ètò Àròjinlẹ̀ òwe Yorùbá lọ́sẹ̀ yìí, mi ì mọ̀ bóyá ẹ lè ní àwọn òwe méjì sí mẹ́ta kan
tẹ̀lé nà sílẹ̀ fún wa. ẹ ṣeun olóòtú. nílẹ̀ Yorùbá a ka òwe kún gidigidi màjèmọ́lẹ̀ torí wọ́n ní òwe lẹ́sìn ọ̀rọ̀ bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. òwe tí mo wá fẹ́ mú wá ní òní lówe tí wọ́n ní kí n pa àmọ́ pa òwe kan à ní kéégún wọlé kájá ọmọ gbò gbogbo ara ajá kọ́ ló gbà. bàbá wa ẹ jẹ́ ń gbọ́ kó lè wọnú ọpọlọ mi. kéégún wọlé kájá ọmọ gbò gbogbo ara ajá kọ́ ló gbà. òwe Yorùbá tó lágbára lẹ mú wá fún wa o. kéégún wọlé kájá ọmọ gbò ìyẹn túmọ̀ pé gbogbo ara ajá kọ́ ló gbà. ìyẹn túmọ̀ sí pé ìwà wa kò lè dọ́gba. kí eégún wọlé kájá ó má gbó gbogbo ara ajá kọ́ ló gbà á. bàbá wa òwe ńlá ni ẹ fún wa yìí. ǹjẹ́ ẹ tún lè fún wa lẹ́yọ kan síbí. ẹ ṣeun àwọn Yorùbá tó máa ń pa òwe pé òjò tọrọ tí ò dá Ọlọ́run ló mọ iye ẹni tó lè pa. òjò tó rọ̀ tí ò dá Ọlọ́run ló mọ iye ẹni tó lè pa. ẹ̀yin èèyàn wa tó ń bẹ nílé ẹ tún gbọ́ òwe kejì tí bàbá wa náà sílẹ̀ fún wa. òwe àkọ́kọ́ wọ́n ní kí eégún ó wọlé kájá ó má gbó gbogbo ara ajá kọ́ ló gbà á. èkejì tí wọ́n náà lẹ̀ fún wa wípé òjò tó rọ̀ tí ò dá Ọlọ́run ló mọ iye ẹni tó lè pa. ẹ ṣé bàbá wa. kó tó di pé wọ́n yọ̀ǹda yín lọ́sẹ̀ yìí mo fẹ́ kẹ́ ẹ sáré bá wa rò ó pápápá kẹ́ ẹ tún bá wa fi òwe kan sí bàbá wa. ẹ ṣeun olóòtú. àwọn Yorùbá tó máa ń pa lówe eégún àtiró wọlé wọ́n ti parí wọ́n ní eégún àtiró wọlé èèyàn àtiró jáde tádé ò mọ̀ pé eégún àtiró tó wọlé òun lè èèyàn àtiró tó jáde. òwe kẹta tí ẹ fún wa lọ́sẹ̀ yìí sọ wípé eégún àtiró wọlé èèyàn àtiró jáde. ta ni ò ṣàìmọ̀ pé ẹtí tó wọlé òun ló jáde. ẹ̀yin èèyàn wa tó ń bẹ nílé nítorí àkókò wa kó tó di pé wọ́n ó yọ̀ǹda bàbá wa gẹ́gẹ́ bẹ́yìn náà ti ń kẹ́kọ̀ọ́ lórí àròjinlẹ̀ òwe Yorùbá. òwe àkọ́kọ́ tí bàbá wa kọ́kọ́ náà sílẹ̀ fún wa sọ wípé kéégún wọlé kájá ó má gbó gbogbo ara ajá kọ́ ló gbà á bí n bá ṣàṣìwí. ẹlẹ́ẹ̀kejì wípé òjò tó ń rọ̀ tí yóò dá Ọlọ́run nìkan ló mọ ẹni tí yóò pa. òun lòwe ẹlẹ́ẹ̀kejì. òwe ẹlẹ́ẹ̀kẹta tí bàbá wa tún náà lẹ̀ fún wa wípé eégún àtiró wọlé èèyàn àtiró jáde. ta ni ò ṣàìmọ̀ pé eégún àtiró tó wọlé òun ló jáde. àwọn òwe tí bàbá wa mú wá fún wa ní ọ̀sẹ̀ yìí rèé. kó tó di pé a ó máa lọ lọ́sẹ̀ yìí bàbá wa mo fẹ́ kí yín pé ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ wípé a pè yín ẹ sì dá wa lóhùn. mo ní ìgbàgbọ́ wípé nígbàkigbà tá a bá tún ní a fẹ́ gbé yín wá sí orí afẹ́fẹ́ báyìí ẹ ó tún dá wa lóhùn. bẹ́ẹ̀ni wọn máa dá yín lóhùn bẹ́ẹ̀ bá ti fẹ́ rí mi. kó tó di pé ẹ ó máa lọ lọ́sẹ̀ yìí mo fẹ́ kẹ́ tún orúkọ yín dá fún àwọn aráalé lẹ́ẹ̀kan àti orúkọ ìlú yín. orúkọ mi ni ọ̀gbẹ́ni Táíwò Adéwálé láti ìlú Awẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ẹ̀yin èèyàn wa tó ń bẹ nílé ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Táíwò yìí tó ń wá láti Awẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. wọ́n ti na àwọn òwe mẹ́ta lóríṣiríṣi sílẹ̀ fún wa lọ́sẹ̀ yìí. èmi tí mo gbé wá sórí ètò yìí náà ni arákùnrin Oyèwọ̀lú Zaccheaus tí gbogbo yín mọ̀ sí program. mo kí gbogbo àwọn ọ̀gá mi tó wà lẹ́yìn amóhùnmáwòrán tí wọ́n ń tẹ tọ̀tún tí wọ́n ń tẹ tòsì tó ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi ketekete nítorí tí kò bá sí àwọn kò sí àwa láì ṣe pé wọ́n wà nídìí àwọn ẹ̀rọ amóhùnmáwòrán kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ nílé. èyí ẹ ṣé o mo sọ wípé èèyàn wa tó ń bẹ nílé títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ máa gbé lálàáfíà ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.